ní orúkọ ńlá Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí àtúnyẹ̀ yín bàbá. Once again we praise you. Ẹ̀yin ló gbà wá láàyè. Giving us another chance. A sì máa dúpẹ́ lọ́wọ́ yín. And we will continue to thank you. Ìwé ìṣe àmì ṣe lè tá à ń ṣe. By this time last year we were unable to do this. Bẹ́ẹ̀ ni ló gbà wá láàyè. But to give us chance. Ká tún lè gbara wa níyànjú lọ́nà ìjọba àwọn. Just to encourage ourselves in the way of the Lord. Torí ìrìn àjò kúkúrú láyé. Because this world is a very short journey. Àkókò tí a lè gbúdọ̀ lò níbí gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ká fi múra sílẹ̀ fún ayé tí ń bọ̀ ní. And the time we are using here is just to prepare us for the coming world. Bíbélì ló sọ pé àwa kò ní ìlú kan
kan tí ó wà títí Bible níyì. says we don't have a city that lasts longer here. Wọ́n á múra sílẹ̀ fún eléyìí tó ń bọ̀. But we are preparing for the coming one. Ẹ fún wa lélẹ̀ ká fi ṣètò fún eléyìí tó ń bọ̀. He only gave us this to So tí prepare for the a bá next ti one. gbára wa níyànjú, If we don't encourage tí a ourselves, bá ti gbọ́ Bíbélì, if we don't listen to kò Bible, sí bá a ṣe máa múra. there is no way we prepare. Ojoojúmọ́ làwọn èèyàn dẹ̀ ń kọjá lọ. People who are passing by, Ọmọdé ń kọjá, àgbà ń kọjá. both young and old. Èèyàn ń kọjá lọ sílé lójoojúmọ́. People who are going home daily. Gbogbo àwọn tó dẹ̀ ń lọ kọ́ ló máa délé lọ́dọ̀ And rẹ̀ not sí. everyone that are going here will Torí ètò rẹ̀ láti fa ènìyàn sókè sọ́dọ̀ ara because rẹ̀. of your plan to draw men to yourself. Ibi tá à ń lọ lálẹ́ yìí Olúwa. Where we are going this evening. Gbogbo ọkàn tó máa gbọ́ wa Everyone that will bá listen to ọkàn us. wa pàdé. Encounter our heart. Èyí tó sì ga jù ni pé jẹ́ kára wa balẹ̀ ká gbọ́. The greatest of it is for us to listen. Má jẹ́ kó dàbí ariwo ọjà ò bàbá. Not to be ordinary noise. Àwọn tó ń kọjá lọ kán Those who lókun. are passing by, them to Àwọn settle tó wà ní ilé down. kán fara balẹ̀. Those are told to settle down and listen. Síbikíbi tí a bá wà ládùúgbò yìí pátápátá. Wherever we are in this area, Rán ìrànlọ́wọ́ sí wa ní alẹ́ yìí. send help to everyone. Torí ọ̀rọ̀ ayé wa la fẹ́ bá wa sọ. We want to discuss our life with us. Jẹ́ kí gbàgbọ́ jáde. Let's manifest faith. Rí tiẹ̀ ládùúgbò yìí o. Ọlọ́run ìkórè The God of heaven, tó lóun rán wa láti lọ kórè. who said he has sent us Pé ẹnìkan ti ṣiṣẹ́. that some people Ẹ ṣáà are lọ ká poor. lọ kórè. Just go there and Bá a kórè ládùúgbò yìí o. this area. Ògùn á jẹ́ tirẹ̀. Don't eat your Ní name. orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Our title for which I have not yet concluded, Àkòrí wa tá à ń wò tá à ti parí. but we will round it up at least for this month today. A máa ṣe àṣekágbá rẹ̀ fún oṣù yìí lónìí. Coming to your house tomorrow evening, À ń bọ̀ nílé yín nírọ̀lẹ́ ọ̀la. and I know you are going to wait for Mo us. dẹ̀ mọ̀ pé ẹ̀ dúró dè wá. The title is God will bring you back to where you belong, Àkòrí náà sọ pé Ọlọ́run á mú ọ padà wá sí ibi tó yẹ kó o wà. and you will recover. Wàá sì dá gbogbo flourish. padà. Wàá sì gbilẹ̀. God Ọlọ́run will bring you back á mú ọ padà to where you belong. sí ibi tó yẹ kó o wà. You will recover Wàá gba gbogbo rẹ̀ padà. and flourish. Wàá sì gbilẹ̀. I said the passage I'm using from the book of Jeremiah, chapter 23, Ìbí wíwò wá wà ní ìwé Jeremiah orí kẹta. verse 3. Ẹsẹ̀ ìkẹta It rẹ̀. was a message prophetically for the Israelites when they were taken to captivity. Ó jẹ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ fún àwọn Ísírẹ́lì nígbà tí wọ́n kó wọn lọ sí ilẹ̀ ìlú. God promised to return them to where they belong. Ọlọ́run pinnu láti dá wọn padà sí ibi tí And wọ́n God wà. promised that when He brings them back, they are going to flourish and recover all that have been lost. Pé nígbà tóun bá ti dá wọn padà síbẹ̀ wọ́n á wá gbilẹ̀ gbogbo ìkólọ́run And pátápátá. like I said ìwọ́n then, padà. that Israelites' life is demonstrating God's love for humanity. Mo sọ mo ní ìgbé ayé àwọn Ísírẹ́lì Ọlọ́run kò fi ìfẹ́ tí Ọlọ́run ní sí àwa ènìyàn. God wants to demonstrate to us that when He enter into a covenant with somebody, when I love somebody, I will devote my life and do all to help that person. Ọlọ́run fi hàn pé tóun bá ti fẹ́ràn ẹnìkan tóun nífẹ̀ẹ́ rẹ̀ gbogbo ohun tóun bá ní gbogbo ipá òun ni wọ́n á sà. And the love He demonstrated by bringing man into the world through Adam. Ìfẹ́ yìí ló sì fi hàn nípa mímú ènìyàn wá sáyé nípa But Ádámù. because we may not be able to understand the depth of His love, Ṣùgbọ́n òye ìjìnlẹ̀ bí ìfẹ́ rẹ̀ ṣe jinlẹ̀ sí ó lè má yé wa lọ́pọ̀lọpọ̀ when ìgbà. man began to behave on earth, Nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí ní ṣìwà God nínú now ayé. decided to choose a single man Ọlọ́run wá pinnu láti yan ọkùnrin kan and demonstrate His love through him, láti fi ìfẹ́ rẹ̀ hàn nípasẹ̀ ọkùnrin and yìí. promise that through this person I am going to bless the whole world. Ó sì pinnu pé nípasẹ̀ ọkùnrin yìí òun á kó And gbogbo that is why àgbáyé. He chose Abraham and his descendants. Òun ló fi yan Ábúráhámù àti àwọn ìran To rẹ̀ demonstrate that the love He had for Adam, He had not changed His mind. láti fi hàn pé ìfẹ́ tó ní fún Ádámù pé kò tí ì yí padà sí So in ọ̀dọ́ other rẹ̀. words, the word I'm delivering to you here is to tell you that even if you are not an Israelite by birth, you are a child, a descendant of Adam.
ohun tí mò ń sọ ní ìrọ̀lẹ́ yìí bó tilẹ̀ jẹ́ pé bó tiẹ̀ kì í ṣe Ísírẹ́lì nípa ti ara ṣùgbọ́n ìran Ábúráhámù ni ọ́. God decided to bring man back to where he belongs. Ọlọ́run pinnu rẹ̀ láti mú ènìyàn padà wá sí And ìlú rẹ̀. through only one person, Nípasẹ̀ ẹyọ ẹnìkan which he demonstrated through it from the Israelites. tó sì ṣàfihàn rẹ̀ nípasẹ̀ And the person is the Lord Jesus Christ. ẹni náà òun ni Jésù And like Kristi. he said that a king shall come, a branch shall come from the tribe of Judah. Bó ṣe sọ pé ẹ̀ka kan yóò hù jáde láti gbogbo ilé He will Júdà execute judgment. á sì mú ìdájọ́ ṣẹ. After executing judgment, Lẹ́yìn tó bá mú ìdájọ́ all ṣẹ, that men have lost will be recovered. gbogbo ohun tí ènìyàn ti pàdánù lápadà So we read that in Jeremiah chapter 23, ìwé Jeremáyà orí kẹtàlélógún láti and gbé we have read that from verse 5, láti ẹsẹ̀ ìkarùn-ún rẹ̀. and that God has executed judgment. Bí Ọlọ́run ti mú ìdájọ́ ṣẹ. And when Jesus came, Nígbà tí Jésù in dé order not to delay us too much, láì fàágùn lọ he announced, that's why I took all discussing with you under this meeting. John kí a ti chapter mú 12, ẹ̀kọ́ yìí. John chapter Ìwé 12, Jòhánù orí kejìlá verse 31 through 33. ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n sí To kẹtàlélọ́gbọ̀n prove rẹ̀. to you that what he has spoken through prophet Jeremiah, Christ is the one that will execute that judgment. Láti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ nípasẹ̀ wòlíì Jeremáyà yìí Jésù lẹni tá a mú un ṣẹ. Verse 31. Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. Now the judgment of this world is coming Now, on. not tomorrow. Nísinsìnyí kì í ṣe ọ̀la. Now, Jesus announced it then that Jésù kéde rẹ̀ nígbà náà. underline those points. That judgment of this world, point number Pé 1. ìdájọ́ ayé yìí. Number 2. Sentence is now passed on this world. Yes. Now the ruler, evil genius, prince of this world shall be cast out, That's point number 2. expelled. Kókó kejì níbẹ̀ yẹn nìyẹn. The ruler, Alákòóso Satan, tí í ṣe èṣù. the prince of this world, Ọmọ aládé ayé yìí. the evil genius, Ọkùnrin búburú ni. now is cast out. Nísinsìnyí ni a ó lé jáde. 3. You are Àti reading? èmi, Yes. bí a bá gbẹ́ni sọ́kè kúrò ní ayé, Yes. yóò fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. And I, Christ, Èmi Jésù. when I am taken out of this world, Nígbà tí a bá ti fà mí sókè kúrò nínú ayé taken yìí, up to heaven, tí a gbà mí sókè sí ọ̀run, I will draw all men màá to sì fa gbogbo myself. ènìyàn sí ọ̀run And ara mi. if and when I am lifted up from the If earth and when I am lifted up from Nígbà the tí a bá ti fà mí earth, sókè kúrò on the nínú ayé, cross, yes, we draw and attract all men I will draw and attract all men to myself. to myself. Ó wí èyí, ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun What's ó the meaning of this statement? Is kí now ìtumọ̀ rẹ̀? that what I'm telling you will happen through my death. Ó ń sọ eléyìí pé ohun tí mò ń bá yín sọ yìí á wá sí ìmúṣẹ nípasẹ̀ If I don't die, tí mi ò bá kú, there will be no judgment. kò ní sí ìdájọ́. If I don't Tí die, mi ò bá kú, the prince of this world will not be cast ọmọ out. aláànílé ọmọ aládé ayé If I ti don't jáde. Tí die, mi ò bá kú, I won't draw men unto mi ò myself. ní fa gbogbo ènìyàn sí ọ̀dọ̀ Those of mi. you listening to me tonight, Èyí tẹ̀ ń gbọ́ mi ní àṣálẹ́ you yìí. know that Jesus has been taken away from this world. Ẹ mọ̀ bí a ti gba Jésù sókè kúrò nínú ayé He yìí. has been taken away. A ti mú kúrò nínú ayé If you níbí. don't know, let me remind you. Tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ jẹ́ kí n After the resurrection of lẹ́yìn Christ from lẹ́yìn the àti dead, Jésù Kristi kúrò nínú òkú. he lived here for 40 days and 40 nights. Ó wà nínú ayé ní fún ogójì ọ̀sán àti And ogójì. they began to ask, the disciples began to ask questions from Àwọn him. ọmọ ẹ̀yìn rẹ̀ wá ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀. He ate with them. Ó bá wọn jẹ. After the 40th day, Lẹ́yìn ogójì the ọjọ́. Bible declares in Acts chapter 1 Nínú ìṣe àpòstélì oríṣiríṣi bíbélì jẹ́ kó yé wa. that the heavens took him away, Bí verse àwọn gbà 9 to sókè 11.
láti ẹsẹ̀ The ìyá heavens ìkọkànlá accepted him. ọ̀run gbà á sókè He went into the clouds in heaven. ó gbọdún òfurufú lókè And lọ́hùn. 2 angels came to announce to the world. àwọn áńgẹ́lì méjì sì wá kéde fún ayé People of Jerusalem, ẹ̀yin ará Jerusalem this Christ is now taken up to heaven from you àyíká now. Jésù yìí sókè sí ọ̀run kúrò lọ́dọ̀ The rẹ point báyìí. I'm making today is Christ has been taken up into heaven. kókó tí mò ń sọ ní àṣálẹ́ yìí ni bí a ti gba Jésù sókè. In other words, he had died. ìyẹn ni pé ó ti kú He had been buried. a ti sìnkú rẹ̀ He had risen from the dead. ó sì ti jíǹde kúrò And had nínú been taken up into heaven. a sì ti gbà á sókè lọ sí So ọ̀run. the prophecy that he will now attract, he will now draw men unto himself, is a time of fulfillment. àsọtẹ́lẹ̀ wípé òun ó fa gbogbo ènìyàn sí ọ̀dọ̀ òun ó ti wá tó àkókò fún ìgbàsókè náà. Now is the time to draw men to himself. àkókò yìí gan-an ni fún Jésù láti fa àwọn ènìyàn sí If ọ̀dọ̀ ara rẹ̀. Christ is now in heaven, tí Jésù bá wà lọ́run if he had died, tó bá sì ti kú if he had risen from the dead, tó sì jíǹde kúrò nínú and òkú he had been taken to heaven, tá a sì ti gbà á sókè ọ̀run today náà. is the time, òní ni ọjọ́ náà the judgment of the world. ìdájọ́ ayé yìí. The time I will cast out the evil genius from your life. àkókò tí màá lé The ọkùnrin time kúrò I nínú will ayé draw rẹ̀. men unto myself. àkókò náà tí màá fa àwọn ènìyàn sí ọ̀dọ̀ mi. The part 3 of the lecture is where I'm going tonight. abala kẹta ẹ̀kọ́ yìí ni mo Now lọ is sí the ìrọ̀lẹ́. time to judge the world, àkókò yìí gan ni ìdájọ́ ayé to tó dé judge the power of sin. láti dá agbára There are ìṣẹ̀lẹ̀ things in the world disturbing humanity. àwọn nǹkan tó wà nínú ayé yìí tó ń dí àwọn I ènìyàn tó will jọ ènìyàn execute judgment on them. màá mú ìdájọ́ ṣẹ lórí wọn. One, the evil nature in man ẹ̀dá búburú tí ń gbénú ènìyàn is making man to misbehave. òun ló ń fà á kí ènìyàn fi ń I ṣìwà. will execute judgment on the evil that is in the world. màá mú ìdájọ́ ṣẹ lórí ìwà I búburú will ayé. execute judgment on causes. màá sì mú ìdájọ́ ṣẹ 3 lórí ẹ̀. important enemies. One of the ọ̀tá mẹ́ta there ènìyàn. are 5 generals disturbing men in the world. àwọn balógun márùn-ún ló yọ ènìyàn 3 lẹ́nu of them have been judged on the cross. a ti dá mẹ́ta lẹ́jọ́ nínú wọn. One, the evil genus in man, the evil nature in man, the ẹ̀dá power búburú of tó sin, gbénú ènìyàn ìyẹn ni agbára the ẹ̀ṣẹ̀. nature that is making us to misbehave, ẹ̀dá tó jẹ́ ká that ṣìwà is making us to walk contrary to the will of tó God, jẹ́ ká ṣe lòdì sí ìfẹ́ that Ọlọ́run is making us to behave like an tó animal. jẹ́ ká hùwà bí ẹranko. I've talked about that. You'll be hearing me later in other lectures. mo ti sọ̀rọ̀ nípa yẹn tó máa gbọ́ mi lórí That ọ̀rọ̀ have been judged, a ti dá a lẹ́jọ́ and there are causes on the ground. ẹ̀gúsí wà lórí ilẹ̀ You remember, ẹ̀ rántí. Adam was cursed, Eve àti was ádámù cursed, yé bẹ́ẹ̀ the gẹ́gẹ́ serpent jẹ́fà was cursed. bẹ́ẹ̀ ni ejò. The ground was cursed because of Adam. ilẹ̀ pàápàá àfiyèsí torí And ádámù. no one on earth is free from that causes. kò wá sí ènìyàn kan nínú ayé yìí tó dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀gún yìí. Christ came to execute judgment on that causes. Jésù wá láti mú ìdájọ́ ṣẹ I've lórí ẹ̀. spoken about that 2 days ago. mo sọ̀rọ̀ lórí eléyìí ní ọjọ́ méjì And number 3, ìkẹta this whole world is under the control of the evil one. gbogbo ayé yìí ó wà lábẹ́ ìṣàkóso ẹni He búburú. has been judged. a sì ti dá a lẹ́jọ́ 2 days ago, ní ìjọ I méjì. announced that Christ has cast out the evil genus from our life. mo sọ wípé Jésù Kristi ó ti lé ọmọ aládé ayé yìí ọkùnrin búburú ní jáde kúrò nínú If ayé you wa. cannot help yourself a lè ran ara wa lọ́wọ́. and you want Christ to help tó o you, sì ní fẹ́ kí Jésù ràn ọ́ you want lọ́wọ́. help from above, òun fẹ́ ìrànlọ́wọ́ àti you just come to Christ. ohun tó ní láti ṣe nígbà tó láti Causes Jésù. will no longer dominate you, ẹ̀wú ò ní jẹ gàba lórí ayé rẹ mọ́. and the evil man in you will not push you against your maker again. ẹni búburú tó ń gbé inú rẹ nìkì yóò tì ọ́ lòdì sí ẹlẹ́dàá And like I rẹ. said, how did God drive away or remove the hand of Satan from man? mo ní bò ní Jésù Kristi lọ́wọ́ èṣùgbọ́n nínú ayé ènìyàn. He did that by giving us righteousness. ó ṣe eléyìí nípasẹ̀ fífún wa ní sọwádìí olódodo. The only thing that the devil fears is righteousness. ẹyọ nǹkan ṣoṣo tí èṣù bẹ̀rù ní òdodo. He hates righteousness. èṣù kórìíra òdodo. And no man is righteous in the whole world. kò sì sí ẹnìkan tó jẹ́ olódodo nínú But ayé yìí. Jesus paid the price ṣùgbọ́n Jésù ti wá san to gbèsè rẹ̀ give us God's righteousness. láti fi òdodo Ọlọ́run wọ̀ And wá. because
God's righteousness will be given to you the moment you come to Christ. torí pé ní kété tó o bá ti wá sọ́dọ̀ Jésù ní agbé òdodo There will Ọlọ́run. be forces of sin in your life. á yọ agbára ẹ̀ṣẹ̀ kúrò nínú And ayé. God will give you his righteousness. Ọlọ́run á wá gbé òdodo rẹ̀ wọ̀. Immediately God's righteousness is on you. ní kété tí òdodo Ọlọ́run bá ti wà lára. Enemy will withdraw from you. àwọn ọ̀tá yọwọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. The evil genius will run away from you. ọkùnrin búburú ni a ṣe gáfárà God will not listen to him on your Ọlọ́run ò behalf. ní tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀ mọ́. Tonight I'm going to the third aspect of my lecture, abala kẹta ẹ̀kọ́ yìí which I call God will draw you unto himself. èyí tí mo pè ní Ọlọ́run á fà ọ́ sọ́dọ̀ ara And rẹ̀. I title it, you are now safe and secure in his presence. àkòrí tí mò ń wò ni pé o ti wá ní ìgbàlà o sì ti ní ààbò níwájú Ọlọ́run. The title I'm dealing with tonight, àkòrí èyí tí mò ń wò ní àṣálẹ́ yìí you are now safe o ti di ẹni ìgbàlà wáyé. and secure ààbò rẹ̀ sì ti dájú in the presence of God. níwájú Ọlọ́run. If you don't come to the presence of bó God, o bá wá síwájú Ọlọ́run there is no salvation, no security kò for sí you. ìgbàlà kò sí ààbò fún ọ. You are not safe from any harm or alarm ìjàmbá kíjàmbá ló lè dé bá ọ. anywhere you are in the world. ibikíbi tó bá wà It's only in the presence of God. iwájú Ọlọ́run And nìkan. Jesus did that to bring us to God's presence. Jésù sì ti ṣe eléyìí láti mú wa wá You dé remember in Adam, ìrántí nínú the Ádámù. moment Adam left the presence of ní God, kété tí Ádámù fi iwájú Ọlọ́run he sílẹ̀. went into difficulties and ó chaos. wọnú wàhálà àti ìdààmú Like I lọ. said, he went out of peace, went out of ó joy. kúrò nínú àlàáfíà ó He kúrò nínú stepped ayọ̀. into the land of ó wickedness. wá wọnú ilẹ̀ búburú The lọ. land became tough against him. ilẹ̀ wá lé. All God's creatures now began to fight him. gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run ló wá dojú All ìjà that kọ. God created now began to go against him. gbogbo ìṣẹ̀dá Ọlọ́run ló wá dojú ìjà kọ So Ádámù. if things are against you today, tí ohun gbogbo bá ń lòdì sí if Ọlọ́run things náà. are working contrary to you in tí the ohun world gbogbo bá ń today, ṣiṣẹ́ lòdì sí and you are Ọlọ́run. trying to force yourself through the world, tó wá ń jìjàkadì láti gbára rẹ. you just come back to the presence of ohun God. tó ní láti ṣe ní láti Everything will work well towards you. ohun gbogbo á ṣiṣẹ́ pọ̀ fún rere fún ọ. Whatever is evil will work well towards you. gbogbo ohun tó bá jẹ́ búburú á ṣiṣẹ́ rere Only fún ọ. come to the presence of ìyẹn ní God. kò kọ̀ wá síwájú Ọlọ́run. Whatever wind that is working against you, God will mean that for your good. afẹ́fẹ́ káfẹ́fẹ́ tó bá ń ṣe é lòdì á yí padà sí rere fún ọ. lórúkọ Jésù. Just come to the presence ìyẹn ní of kò God. kọ̀ wá síwájú That's Ọlọ́run. where I'm going tonight. ìdí tí mo lọ láti ọ̀lẹ́ yìí. That's Jeremiah chapter 23, ìwé Jeremiah orí kẹtàlélógún. verse 6a. ẹsẹ̀ abala àkọ́kọ́ ẹsẹ̀ ìkẹfà. Verse 6. Ní ọjọ́ rẹ̀ ni a ó gbajú là. Yes. Ísírẹ́lì yóò sì máa gbé ní àìléwu. In the presence of Christ, you will be safe and secure. níwájú Jésù ìgbàlà rẹ àti When ààbò rẹ Christ dájú. comes to rule and reign in your life, you will be safe and secure. nígbà tí Jésù bá ti ń ṣàkóso ayé rẹ In this ìgbàlà rẹ àti time, ààbò rẹ In dájú. his time, Children will be secured again. if you are now in to have his way in your life, you will be secure again. tó o bá ti gbà á láàyè láti ráàyè nínú ayé rẹ. Oh, And Israel will live in safety. you will live in safety. àwa máa gbé ní àlàáfíà. You will live in safety. àwa máa gbé ní àlàáfíà. You will be secure. ààbò rẹ dájú. You will live in safety. Amen. àlàáfíà rẹ dájú pẹ̀lú nínú ààbò. And you will live in safety. àlàáfíà rẹ sì dájú. Amen. In the days of Christ. ní ìgbà ayé Jésù. In the days of Christ. ní ìgbà tí Jésù In wà other ní words, ayé. when Christ begins to reign or rule in any place, nígbà tí Jésù bá ti ń jọba níbikíbi. when he's sitting as king in your life, in your heart, tó bá ti jókòó gẹ́gẹ́ bí ọba nínú ayé and you rẹ. are in his presence, tó o sì wà níwájú rẹ̀. you will live in safety wà á máa gbé nínú ààbò. and you will be secure. ààbò rẹ̀ sì dájú. That's my title tonight. ohun tá a fẹ́ wò ní àṣálẹ́ yìí. Before I go to where I'm going, kí n tó lọ síbẹ̀. I will only introduce this to join it to where I stopped 2 days ago. màá kàn sọ ilé yìí Number kí n one. sópọ̀ mọ́ ibi tí mo dé ní láǹtó To bring yẹn us back to his presence. láti lè dá wa padà sí iwájú rẹ̀. Remember, we were cursed. ẹ má gbàgbé pé a ti fi wá rẹ́. And the end of that curse is that everybody would die. àbájáde ẹ̀kú yìí sì ní pé ikú ní òpin rẹ̀. And prophetically, God has spoken gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. that Christ
Christ is coming pé Jésù ń bọ̀ to ransom us from the power of death and grave. láti rà wá padà kúrò lọ́wọ́ agbára ikú àti òkú, To lead me to where I'm going. láti lè so mọ́ ibi tí mo lọ. Christ came to ransom us from the power of death and grave. Jésù wá láti rà wá padà kúrò lọ́wọ́ ikú àti òkú. Hosea chapter 13, Ìwé Hosea orí kẹtàlá verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá. Hosea chapter 13, Hosea orí kẹtàlá ẹsẹ̀ verse ìkẹrìnlá rẹ̀. 14. Let's hear what the Bible says. Èmi ò rà wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. When I come, I Christ, I God, will redeem them, will ransom them, Màá rà wọ́n padà. will ransom them. Màá rà wọ́n padà. They are already in the market. Wọ́n ti wà lórí àtẹ. They are already for sale. Orí àtẹ náà wà. And anybody can go there and do anything on them. Ẹnikẹ́ni ló sì lè lọ síbẹ̀. I will ransom them. I will ransom them Màá rà wọ́n padà. out of the market. Kúrò nínú ọjà. I will pay the price in the market. Màá sanwó orí rẹ̀, màá san And gbèsè I rẹ̀. will take them out of the market. Màá sì mú wọn kúrò nínú And ọjà. I will loose them from the power of grave and death. Màá sì sọ wọ́n dòmìnira kúrò lọ́wọ́ agbára ikú àti Ransom. òkú. Màá rà Paying wọ́n the padà. price in the market. Pé kó sanwó wọn nínú ọjà. Taking them out of the market. Ó mú wọn kúrò lórí àtẹ. Loosing their bondage. Ó wá tú wọn sílẹ̀. Bringing us out. Ó mú wa Out. jáde. Ó gbà wá. Read that verse clearly so that Èmi ò rà everybody. wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. Yes. Èmi ò rà wọ́n padà lọ́wọ́ ikú. Yes. Ikú, àjàkálẹ̀ àrùn ẹ̀dá. Otito, take it again in English. I will ransom them from the power of Sheol, Ransom from the power of hell. the place of the dead. Thank you very much. I will That redeem them from death. two things. From the place of the dead. Kúrò ní ipò òkú. Listen to me properly. Ẹ tẹ́tí sí mi. Some of you are joking with death. Ọ̀pọ̀lọpọ̀ wa ń fi kú ṣeré. Those who die don't go to heaven. Àwọn tó kú wọn lọ sọ́run. Hear me. They don't go to heaven until Christ came. Àfìgbà tí Jésù dé. Christ announced to us Jésù kéde rẹ̀. in John chapter 3, Ní ìwé ìgbà verse sí kẹta 13. ẹsẹ̀ ìkẹtàlá. No man, Kò sí ẹnìkan. no man Kò sí ẹnìkan. has ever ascended to heaven. Tó tí gòkè lọ sí ọ̀run rí. Where do people go when they die? Níbo làwọn ènìyàn wá ń lọ nígbà tó bá kú? No man Kò sí ẹnìkan. has ever gone to heaven. Tó tí gòkè rí ọ̀run rí. Even when David died, Kódà nígbà tí the Dáfídì. Bible declares he did not ascend into heaven when Bíbélì he ìjẹ́kọ̀ died. yé wa pé kò gòkè rí ọ̀run nígbà tó He kú. was buried Àsìkò rẹ̀. and the grave remained there. Ipò òkú ibi tá a sì sì wà lọ́dọ̀ wa níbí. In Luke chapter 16, Nínú ìwé Lúkù orí kẹrìndínlógún. Christ told us two people died in the world. Jésù sọ fún wa pé èèyàn méjì kú nínú ayé yìí. Where do they go? Níbo ni wọ́n lọ? One was poor, Ìkan tálákà yet a believer. ṣùgbọ́n onígbàgbọ́ ni. The other was rich in material things, Ìkejì olóró olówó ni. and he had no time for God. Ṣùgbọ́n kò ní àkókò fún They Ọlọ́run. all died, Àwọn méjèèjì and they were buried. a sì sìnkú wọn. One was carried to Abraham's bosom, Agbé kan lọ sí òkàn ìyá and one was carried to the place of torment. Agbé kan lọ sí inú ìrora. All of them under the earth. Àwọn méjèèjì ní ìsàlẹ̀ ilẹ̀. Jesus told us that it's a God between the two under the earth. Jésù jẹ́ kó yé wa pé ọ̀gbun kan wà láàrin àwọn méjèèjì ní Paradise and hell are below the ground here. Paradísì àti ọ̀run àbáàdì ìsàlẹ̀ ní So kí ó wà. when you are buried, you will go there, Tá a bá ti sìnkú ènìyàn ó lọ sí ìsàlẹ̀ not lọ́run. heaven. Kìí ṣe lókè. Until Jesus paid the price. Àfi ìgbà tí Jésù san gbèsè So rẹ̀. that's why everybody was going. Ibi tí gbogbo ènìyàn ń lọ nígbà náà Until nìyẹn. Jesus rose from the dead. Àfi ìgbà tí Jésù dìde kúrò nínú Until òkú. Jesus paid the price. Àfi ìgbà tí Jésù san gbèsè náà. My emphasis tonight Ohun tí mò ń tẹnu mọ́ is ni paying the price in the market pé ká san gbèsè nínú ọjà. and taking us out of the market Ká sì mú wa kúrò lórí and àtẹ. bringing man back to the presence of God. Ká sì mú ènìyàn wá sí iwájú When we Ọlọ́run. are taken to the presence of Ká God, tún wá níwájú we Ọlọ́run. are now qualified to go to heaven after death. Àwa yẹ láti gòkèrè ọ̀run lẹ́yìn ikú. Just to, because I'm not going to the details of that tonight, but let's just mention it that after the resurrection of Christ, Bó tilẹ̀ jẹ́ pé mi ò ní wà nílẹ̀ láṣálẹ̀ ìṣùgbọ́n lẹ́yìn àjíǹde Jésù Kristi. to know that after the resurrection,
those who believe in Christ began to go to heaven. ká lè mọ̀ yìí pé gbogbo àwọn tó bá ti kú lẹ́yìn àjíǹde Jésù Kristu gbogbo àwọn tó gba Jésù Kristu Abraham, lọ́wọ́ gòkè lọ. David, and all of them that died, Abrahamu, Dáfídì àti gbogbo àwọn ànàfẹ́ they tó ti were kú. waiting, expecting Christ to come and ransom them. Wọ́n dúró kí Jésù wá rà wọ́n padà. The Bible declares in Matthew chapter Nínú 27, ìwé Mátíù orí particularly verse 2, kẹtàdínlọ́gbọ̀n. after the resurrection, their graves were opened, Lẹ́yìn àjíǹde Jésù ìsàkú wọn ṣí sílẹ̀. and people saw them in the streets of Jerusalem. Àwọn ènìyàn sì rí wọn ní Jerúsálẹ́mù. It was after that they were taken to heaven as the first fruit. Lẹ́yìn èyí ni Jésù kó wọn lẹ́yìn lọ sọ́run gẹ́gẹ́ bí The àwọn. Bible says Christ is the first begotten of the dead. Jésù Bíbélì jẹ́ kó yé wa pé Jésù Kristi ó ní àkọ́bí nínú àwọn òkú. Christ is the first person to come out of the grave. Ó ní ẹni àkọ́kọ́ tó jẹ́ tó Is ní the first man to be righteous. Ẹni àkọ́kọ́ tí a sọ The first person God removes sin from him. Ẹni àkọ́kọ́ tí Jésù wọ ẹ̀ṣẹ̀ He rẹ̀. didn't commit any sin. Bó tilẹ̀ jẹ́ pé kò dá ẹ̀ṣẹ̀ He tẹ̀sẹ̀. took our own sin. Ẹ̀ṣẹ̀ wa lóru. He was the first to be redeemed. Ó ní ẹni àkọ́kọ́ tó rí He ìràpadà. paid the price for us Ó san gbèsè náà. so that none of us will be judged of sin. Kí a má ṣe dá ẹnikẹ́ni lẹ́bi ẹ̀ṣẹ̀. So he paid the price. Ó san gbèsè náà. Inasmuch as children are partakers of blood and flesh, Nígbà tí àwọn ọmọ bá jẹ́ alábàápín ara òun ẹ̀jẹ̀. Jesus partook of the same, Jésù pàápàá ó jẹ́ alábàápín ìkan coming náà. to the world to die for Ó us, wá sáyé láti wá kú fún wa. judged as a sinner, Adá alẹ́jọ́ gẹ́gẹ́ bí went to ẹlẹ́ṣẹ̀. hell, Ó rọrùn àpáàdì. spent 3 days and 3 nights. Ó in- lu ọ̀sán mẹ́ta òru He mẹ́ta. was judged as a sinner, Adá alẹ́jọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. to judge sin, Láti lè dá to ẹ̀ṣẹ̀ judge lẹ́jọ́. causes, Láti lè dá ẹ̀gún lẹ́jọ́. to judge the forces of Láti darkness, lè dá àwọn agbára òkùnkùn and lẹ́jọ́. to be able to secure redemption for us from the power of the grave, Láti lè ra ìgbà ìràpadà fún wa kúrò lọ́wọ́ to agbára bring us ìṣàkóso. out from hell. Láti lè rà wá padà kúrò nínú So he did that and he removed all those who were not able to go to heaven from the grave. Ó ṣe bẹ́ẹ̀ ó sì ra àwọn tí ò lè lọ sọ́run kúrò nínú ìsà He òkú brought them out. People saw them in the street of Ó kó Jerusalem. wọn lẹ́yìn àwọn ènìyàn sì rí wọn ní Jerusalem. He opened heaven and he took them to Ó heaven. ṣílẹ̀kùn ọ̀rọ̀ ó sì kó Where wọn I'm yọ. going tonight is how he secured a place for us in the presence of Ibi God. tí mò ń lọ láṣálẹ̀ yìí ni bí Jésù Kristi So ṣe dá àyè fún my wa níwájú listener Ọlọ́run. tonight, my listener tonight, Ẹ̀yin olùgbọ́ mi ní àṣálẹ̀ you yìí. just come to Christ, you don't need to do anything. Ẹ kọ̀ wá sọ́dọ̀ Jésù Kristi ẹ̀ ní oko How láti did he ṣe. secure a place for us in Báwo the ló ṣe presence bẹ̀rẹ̀ of fún wa God? níwájú Ọlọ́run? How did he do that? Báwo ló ṣe ṣe? Let me title it, he sealed our purchase. Mo ní ó ti fi èdìdí rírà tó rà wá. He paid the price for us Ó san gbèsè náà fún and he sealed our purchase. ó sì wá fi èdìdí And rírà tó ti he rà wá. paid the price for Ó us. san gbèsè náà. It is only God we owe. Jésù nìkan la jẹ ní gbèsè. We didn't owe the devil. Ọlọ́run nìkan la jẹ ní We gbèsè. didn't owe any human being. We owe God. Àjẹ́ We ènìyàn owe ní God. gbèsè. We owe God. Ọlọ́run nìkan. Only God we committed sin again. Ọlọ́run nìkan la dẹ́ṣẹ̀ And sí. Jesus came to settle that account before Jésù God. sì wá láti yanjú gbogbo In rẹ̀. 1 níwájú Timothy Ọlọ́run. chapter 2 verse 6. Tìmọ́tì kìíní oríkejì ẹsẹ̀ ìkẹfà. 1 Timothy chapter 2 verse 6. Tìmọ́tì kìíní oríkejì I ẹsẹ̀ will ìkẹfà. combine that with 1 Corinthians chapter 7 verse Àfiwé 23. Kọ́ríńtì kìíní oríkejì ẹsẹ̀ Let ìkẹtàdínlógún me rẹ̀. compare those two words. Ẹ ṣe ìràpadà fún gbogbo ènìyàn. Can you see? Gbogbo ènìyàn. Ẹ̀yin ní àkókò Gbogbo ènìyàn. All men, Gbogbo ènìyàn. all men, Gbogbo ènìyàn. all men. Bó o jókòrin, ò ń gbọ́ mi. Bó o jóbìnrin, ò ń gbọ́ mi. Bó o járúgbó, ò ń gbọ́ mi. Oh, Kì í sọ̀rọ̀ ẹ̀sìn rèé o. we are not talking religious Kì í here. sọ̀rọ̀ ilé ìsìn rèé o. Gbogbo ìṣe ènìyàn ni ọ́. If you are human, Ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn. he substitute himself. Gbogbo All ènìyàn. men, Gbogbo ènìyàn. all men. Kọ́rìntì kẹ́ni 1 Corinthians orí ìkéde ẹsẹ̀ kẹtàlélógún. chapter 7 verse 23. a ti rà yín ní iye gan-an. Ẹ má ṣe fi ẹrú Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn? Ó léye tó san. He paid a particular Ẹ máa fọkàn bá mi lọ o. Tí ò bá san owó tí Ọlọ́run béèrè. He did not meet the Tí ò bá requirements gbé of nǹkan God. tọ́lọ́run béèrè He kalẹ̀. failed to Kò meet sí the ẹjọ́ requirements ẹnìkan of tó God. lè dúró níwájú No Ọlọ́run. one will be able to stand before God. Àdúgbò gbogbo ènìyàn. Everyone will be cast
cast away. àdúrà mi ní olùgbọ́ mi ò ní jìyà jẹnu. May you not suffer in vain. kó o jìyà láyé. To suffer here. torí o gbádùn ayé. o gbádùn ayé rárá. kò sí n tó o ṣe tó o fi gbádùn ayé eléyìí. ayé àìsàn. ayé ìnira. ayé ìjákulẹ̀. The word of failure. ayé ìṣúré. This word. o gbádùn ibi o kàn ó lọ́pọ̀ gbádùn ayé o gbádùn ayé o. This word, you are only thinking you are enjoying it. You were bought with a price. But with a price. Purchased with a preciousness and paid for by Christ. tó o ti gbọ́ Jésù san Jesus paid. ohun tó o jẹ yẹn òun ló san ò lè dá san ó lè yọjú sí Ọlọ́run ó lè dúró níwájú You Ọlọ́run can't stand before God. ó san gbèsè fún gbogbo ènìyàn. Are there for all men. kí ló fi san? How did he pay? Pétérù kẹ́ni First Peter orí ìkẹ́ni chapter 1 ẹsẹ̀ ìkejìdínlógún etí ló verse tẹ́lẹ̀ 18. kí ló fi san? ẹ máa gbọ́ o. A kò fi ọtí díbàjẹ́ rà nípadà. òun mo fi ní kó o fara balẹ̀. That is why I tó bá rò said pé bóyá wà á tíráì if you wà á need tíráì to try kọ́lọ̀ ń wo iṣẹ́ ọwọ́ rẹ iṣẹ́ ọwọ́ rẹ gan ló máa gbé ọwọ́ náà. that God to consider your pé kọ́lọ̀ ń wo iṣẹ́ ọwọ́ ẹ iṣẹ́ ọwọ́ ẹ èpè ló ṣẹ́ lẹ́la ẹ that will lórí. even lead you to another thing. a kò ní dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀ nípa iṣẹ́. No man can be ó ní justified. ẹ̀dá Abrahamu láre kì í ṣe nípa iṣẹ́. Abraham was not justified with his own kò words. sí tó ṣe tó fi lè rí ojú orí There is Ọlọ́run. nothing you can do to see the kindness of God. o lè rojú orí Ọlọ́run You ní bó cannot see ṣe the wà gẹ́gẹ́ kindness bí of ènìyàn. God as human. bó o kọ́lé fún Ọlọ́run bó o lò kọ́lé bó o lò kò sí tó lè ṣe tọ́lọ́ fi lè tẹ́wọ́ gbà. There is nothing you can do that God can accept you. kí ni Jésù ṣe? What did Christ do for us? Verse 18 is talking. Ẹsẹ̀ ìkejì Níwọ̀n bí èyí dínlógún. ti mọ̀ pé a kò fi ọtí díbàjẹ́ rà nípadà. ẹ máa gbé ní o. Bí fàdákà tàbí wúrà kúrò nínú ìwàásàn yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín. ọ̀rọ̀ àdúró ń bẹ̀ yẹn má sáré lọ. For you know that you must know. Níwọ̀n bí a ti mọ̀ ẹ̀ sì gbọ́dọ̀ mọ̀. You must realize. Ẹ̀ ló jẹ́ kó yẹ kó yé You are eyín. reading the Bible. that God paid a ransom to save you from the empty life you inherited from your Empty ancestors. life. Ayé asán. Ayé asán ìgbésẹ̀ Ayé ìdàrúdàpọ̀. Ayé òfò. Ayé yẹ̀yẹ́. Useless life. And the ransom Ayé ìnira. The life of affliction. Ayé ẹkún. The life of weeping. Ayé ìkorò. The life of bitterness. Ayé ìrẹ́jẹ. The life of cheating. Ayé ìdààmú. The life of confusion. Ajogún rẹ̀ We inherited it látọ̀dọ̀ àwọn bàbá wa. from our forefathers. Ayé irọ́, ayé ìkà. Life of lies and wickedness. Ayé ìkà. Life of wickedness. Ayé ibi. Life of evil. Ayé ìbànújẹ́. Life of sorrow. Ayé ìkorò. Life of bitterness. Tí ajogún. Which we inherited. Ajogún rẹ̀ ó bára rẹ̀ We bẹ́ẹ̀ ni. inherited it. Ó bára rẹ̀ bẹ́ẹ̀ ni. Find yourself in. Tí a bá fà ó jáde bó ṣe máa kú sínú If you ìkorò are rẹ̀. not drawn out, that is how you will die in bitterness. Ajogún rẹ̀ látọ̀dọ̀ àwọn We bàbá wa. inherited it from our forefathers. and the ransom he paid was not mere gold Tó or gbọ́. silver. Owó gbèsè tó san. The ransom we paid, Kíbi ló léde yéé ṣe dọ́là o. not in Èè ṣe dollar, pound sterling o. not in pound sterling. Èè sọ̀rọ̀ owó rèé It's o. not a matter of money. Ọlọ́run ò rí owó o. God didn't see money, Kò rí ẹran. not even bees. Eléyìí tó jẹ́ pé ẹ máa ń ní àwọn wòlíì alátẹnujẹ á ní kẹ́ ẹ lọ kí làwọn àjẹ́ fẹ́ gbà. Ó jẹ́ àjẹ́ ní gbèsè. Gbọ́ mi dáadáa. Ó jẹ́ wọ́n ní gbèsè. Torí ó jẹ́ Ọlọ́run ní gbèsè ni a gbé ọ sórí àtẹ tí àjẹ́ wá ń gbé ẹran ara rẹ tán ń nájà lórí ọjà rẹ tán ń nájà lórí ọmọ rẹ torí ó jẹ́ Ọlọ́run ní gbèsè. Torí ó jẹ́ Ọlọ́run ní gbèsè. Ọlọ́run gba ọ̀tá láàyè láti ní ọ lára torí ó jẹ́ ní gbèsè. Ó dẹ̀ lè san.
so nígbà tí àwọn òbí bá wá sọ pé kí là á ṣe fún wọn kí là á ṣe lọ mú tẹ̀lé àpótí wá ọlọ́run ò bá ẹ̀ tẹ̀lé àpótí kò gbà God won't take that. lọ náwó fún arọ ọlọ́run ò gba owó tó ná fún arọ. Go and give maybe sacrifice to the lame people. lọ pẹrẹ ọlọ́run dẹran. Slaughter animal, not for God. tí ẹ bá rí ní abẹ́ Mósè If you see tàbí abẹ́ kí Jésù tó dé or before the coming tẹ́ ẹ of bá rí pé wọ́n ń fẹ́ wúrẹ́ wọ́n ń pẹ́ àgùntàn. see them slaughtering ọlọ́run ṣe ìlànà ó gbé ìlànà kalẹ̀ pé ọjọ́ kan ń bọ̀ lọ́dún tó máa yọ ẹ̀jẹ̀ wúrẹ́ ẹ̀jẹ̀ màlúù yẹn kò mú ọlọ́run yọ̀nà. Bíbélì ní kò rà wọ́n padà kò gbà wọ́n kò gbà wọ́n kò gbà wọ́n kò gbà wọ́n Bíbélì ló sọ bẹ́ẹ̀ kò gbà wọ́n. Ó ní ẹbọ wọn nì tí olórí àlùfáà ń rú ní ọdọọdún kò gbà wọ́n kò mẹ́rin ọ̀sán búburú. Wọ́n ṣe ní ìgbàkúùgbà kò tú wọn kalẹ̀ kò mú ọlọ́run yọ̀nà inú ọlọ́run ò yọ. So kìí ṣe ẹbọ kìí ṣe ẹran gbogbo àwọn alẹ́ ẹlọ́wẹ̀ lódò ó kàn lọ́wẹ̀ rí ara sọ́run lọ́wẹ̀ rí rẹ. Go and wash your lọ buyọ̀ sómi lọ gbòòrò wá àtẹlẹ́ ìtàn máa gbà lọ́wọ́ ẹ̀ oúnjẹ wòlíì nìyẹn jíjẹ wòlíì. For the prophet. ohun tó máa yọwọ́ èṣù The only thing tó máa lé èṣù sẹ́yìn of Satan ni pé kí ẹnìkan tu ọlọ́run lójú nínú ọlọ́run yọ lórí ọ̀rọ̀ rẹ. Tọ́lọ̀ bá ti yọ́nú lórí ọ̀rọ̀ rẹ, ọ̀tá rẹ yóò ní ẹ̀mí padà. So lẹ́ǹkà nínú pé kí ló tu ọlọ́run lójú. Tí ò bá ń ṣowó, tí ò bá ń ṣẹran, tí ò bá ń ṣomi àdúrà, tí ò bá ń ṣòdòdó, tí ò bá ń ṣe nǹkan tí a fojú rí. Kí lọ ọlọ́run wò? Bíbélì làǹkà tí ò ti kò sí ẹ̀jẹ̀ iyebíye. Bíi ti ọ̀dọ́ àgùntàn. Bíi ti ọ̀dọ́ àgùntàn. Tí kò ní àbùkù. Tí kò ní àbùkù. Tí kò sì ní àbàwọ́n. Àmín. Ní ẹ̀jẹ̀ Kristi. Àmín. Ẹ̀jẹ̀ Kristi. Àmín. Ẹ̀jẹ̀ Kristi. Kì í jáde lẹ́nu rẹ̀. Àmín. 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 Ìyẹn ni àwọn ọmọ mi fi ń kọ lórí pé ẹ̀jẹ̀ ló fi rà mí. Christ. Precious. The sinless. Spotless. Lamb of God. Life of God. Ìyè Ọlọ́run. Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. The life dwell in the blood. Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. Life dwell in the blood. Mi ò ṣẹ̀kọ́ ẹ̀jẹ̀ lálẹ́ yìí. Ìjọba máa ń fẹ́ ṣẹ̀kọ́ ẹ̀jẹ̀. Preaching the sermon of God. Bí ìwé arákùnrin kan tí mi ò ráyè kápá nígbà mo wà lọ́dọ̀ ṣe lára lọ fi tọrẹ fún medical doctor kan tó jẹ́ àna ọ̀rẹ́ mi tí o fẹ́ gbọ́ nǹkan làwa lọ sí ibi kan tí ń tàwé. We went to the olùkọ̀wé yẹn ọmọ ọlọ́run ni ó wá kọ àkọ́rí ìwé yẹn ni the chemistry of the blood. The chemistry of the blood. Ló wá olùkọ̀wé yẹn wá ń sọ gbogbo tó wà nínú ẹ̀jẹ̀. Wọ́n bí àtúkalẹ̀ gbogbo tó wà nínú ẹ̀jẹ̀. Kókó tó mú jáde ni pé ohun tó gbẹ̀jẹ̀ ló ní ìyè. Nínú ẹ̀jẹ̀ ní àìsàn wà, nínú ẹ̀jẹ̀ ló gbogbo wà, ó wá túmọ̀ ẹ̀jẹ̀. Bàbá yẹn ẹlẹ́sìn ni,
That man was religious. Muslim ni. He was a Muslim. Ó ń bínú sọ́mọ ẹ̀ kó gba Jésù. He was angry with Ẹjọ́ tó fi sùn àlọ́jọ́ yẹn ni pé òun ní kọ́mọ ọmọ òun tó jẹ́ ìkọkànlá nínú àwọn ọmọ tó ti jáde ní yunifásitì lọ́dọ̀ òun. Pé kò já mọ́ nǹkan kan. Pé òun lọ síbi olórí bàbá òun kóun lọ bọ́. Bọ́mọ yẹn ò bá ń bọ́. He went to the grave of his father to appease the father that the child refused to follow him there. Àkúkú bá dènà pé ó bá bọ́ kà He kúkú never bá bọ́. argued with him that Ìgbàdá ṣàlàyé fún yín pé when we explain kéèyàn tó de ìtẹ́wọ́gbà that before a man can be accepted Ọlọ́run to yìí God, gbẹ̀bọ kan God làwa sees fún nothing. ní chemistry of the blood. We now explain what blood contains for him. So kì í sọ̀rọ̀ chemistry of the blood mo fẹ́ sọ I'm lálẹ́. not talking about the Ìgbà má chemistry gbàgbé of pé blood now. inú ẹ̀jẹ̀ ni ìyé wa. But don't forget, Tó life lẹ́kọ̀ọ́ is yẹn ò blood. bá yí ọ. If you don't understand that Tó o something, bá dọ́sí pítù, you get to the hospital. ohun mẹ́ta ló wà nínú There ẹ̀jẹ̀. are 3 things in the Ẹ̀mí, blood. omi Spirit, àti water, ẹ̀jẹ̀. and blood. Bíbélì ló sọ bẹ́ẹ̀. According to the Bible. Tí omi ara rẹ bá ti gbẹ, If the water system of your body kíákíá dry up, ẹ̀yìn kan máa sọ, wọ́n ní gòmí méje ló gbà. you know, Gòmí mẹ́rìnlá, wọ́n ti fẹ́ lọ lẹ̀. 10 pints Wọ́n ti fẹ́ lọ lẹ̀. of water. Omi ti lọ nú ẹ̀jẹ̀. It means your water is Ẹ̀jẹ̀ rẹ ti drying lọ. up. Wọ́n ti gbàgbọ́ ẹ̀jẹ̀ The máa. blood Wọ́n is ti gbàgbọ́ going. ẹ̀jẹ̀. Ó ti lọ tán. You take a pint of blood or 2 Sọ̀n láti pints of tètè blood. sí ọ lára. Therefore, they must Máa ń transfuse domi blood. sí ọ lára. If they transfuse Kí blood, ẹ̀jẹ̀ rẹ kún gan kó tó kún jù. if your Tí blood ìyè bá ti jáde níbẹ̀, Once à ń there's no sọ ọ́ life sí in kòtò you, ọ̀dẹ̀rá orí àtà ó lọ lẹ̀ yìí torí ìyè ló wà bẹ́ẹ̀. Láì ẹ̀mí yẹn ni Jésù tú kalẹ̀ that tó gbé lọ life sórí is pẹpẹ what Jesus set lọ́dọ̀ free. náà. Ó fi ìyè rẹ̀ sílẹ̀ kó fún wa ní ìyè. Òun ló ṣe ṣe àlàyé Jọ́nù orí karùn-ún ìyè ẹsẹ̀ kẹrìndínlógún ìyè yẹn ló fún wa ìyè yẹn ló fún wa. He gave us life. Bẹ́ẹ̀ ni Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi. ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi Tó bá sì gba ẹni tí ó rán mi gbọ́. tó bá gba ẹni tí ó rán mi gbọ́ Ní ìyè tí kò nígbà kan. kí ló ní o ìyè Tí kò nígbà kan. kí ló ní o. I assure you, most solemnly I tell you, the person whose ears are open to my words, who listens to my message, and believes and trusts in, and clings to and relies on him who sent me, as possesses now eternal life. So ìyè yẹn ló gbé lọ síwájú Ọlọ́run He took that life to the presence of pé God. ìyè tó fún mi rèé o The life you gave me, mo fún àwọn àwọn tó bá I gbà give mí it to bọ̀ these people. jẹ́ kí wà láàyè Let them má remain jẹ́ ká there. dá wọn lẹ́jọ́ mọ́ They should not be má jẹ́ God. ká lọ sọ́run àpáàdì For mọ́ them not to go to o hell. ti dá mi lẹ́jọ́ lọ́run àpáàdì You got me in o wá hell. fún mi ní ìyè You gave me ìyè ń life. fi lé wọn mo fi lé And wọn I lọ́wọ́ now gave them that jẹ́ ká life. máa bọ̀ níwájú rẹ Let them jẹ́ ká come máa to your rójú rẹ Let them see a ò your ní face. dá wọn lẹ́jọ́ They mọ́ will no more be God. lónìí tó bá pe Jésù wọlé Today, if you accepted kó o God, ní lọ sọ́run you àpáàdì don't go to hell. kó o bá dákẹ́ lòdù ní lọ sọ́run àpáàdì Die today, ó ráyè níwájú Ọlọ́run and ẹ̀ have chance. kí ló máa ń wọ God ráyè will give you that torí chance. àti gbé ìyè sínú ẹ̀jẹ̀ Because life is in the a blood. fi ẹ̀jẹ̀ ṣe ètùtù lórí pẹpẹ Blood have been offered. as nígbà tí sacrifice. Ọlọ́run rí ẹ̀jẹ̀ kókó àkọ́kọ́ When God máa see parí the ẹ̀ blood. sí kókó márùn-ún kókó àkọ́kọ́ nígbà tí Ọlọ́run rí ẹ̀jẹ̀ When God saw the ẹ̀ẹ́wò blood, àánú sọ̀kalẹ̀ then mercy descended. àánú sọ̀kalẹ̀ Mercy descended. àánú yẹn security ni ó secure ó dúró níbẹ̀ títí láéláé Stand for your ó wà ń security. bẹ̀ lórí títí láéláé kò ń ṣe pé o kò gbé kú òwájú Ọlọ́run In every, that security ìtumọ̀ remains in the àánú? presence of God. What is ó the yẹ fún ìdájọ́ You are worthy of ọ̀pọ̀ pé God. èèyàn rí àánú gbà ọ̀pọ̀lọpọ̀ When we are tó talking ń of mercy, the God ẹ̀yìn of báyìí the meaning of ó mercy. yẹ fún ìdájọ́ This person is worthy of God. ìyà tó yẹ ká fi jẹ́ yàn ní fi jẹ́ mú That àánú punishment rẹ̀ is out for him. ó yẹ kó o No ṣẹ̀wọ̀n more. ọdún mẹ́wàá adájọ́ ni ò ní ṣẹ̀wọ̀n Maybe ọjọ́ you are entitled Orí to àánú prison, and the judge says you are free. ó yẹ kí bí ọlápá adájọ́ ni kò They máa are supposed to amputate your arm, but the wọ́n judge mú ọ says báyìí ó lè you ṣe should ọ́ go. You are apprehended as a thief. alright àpẹẹrẹ kékeré A simple example. wọ́n mú obìnrin kan nínú àgbèrè A woman was caught while fornicating. ẹ má dìbéètì ẹ o wọ́n mú nínú Don't ṣíṣe worry to that. Caught
ẹ̀ṣá ìka gbà wọ́n ṣe sọ. While doing it, wọ́n mú dọ̀dọ̀ Jésù. they brought her to Jesus. òfin ní ká sọ ní òkúta. The Lord says we should stone her to death. Jésù ní kó máa lọ. Jesus set her free. ó rí àánú gbà. She received mercy. lónìí ó rí àánú gbà. Today you receive mercy. àánú yẹn That mercy ló wà níwájú Ọlọ́run lónìí fún is in gbogbo the àgbáyé. presence of God today for all ẹgbẹ́ men. èdè tí Jésù lò lórí igi àgbélébùú. Listening to the language of Jesus on the nígbà cross. tí gbogbo wọn tó tokútò When they were blaspheming, tí wọ́n ń ṣe ìwà ìkà. they were misbehaving. Bàbá Father, dáríjì wọn. forgive them. Wọn kò mọ. They knew not what they were doing. kò ń ṣe pé tí wọ́n bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ Not dáadáa that rárá they o. confess their sin. aláìmọ̀kan ni wọ́n. They are ignorant. tó bá ti lè dé sọ́dọ̀ rẹ. Once they come to you, tó sọ pé Olúwa mo dé and they say, o. God have come. Jésù mo dé o. Jesus have come. lórí ìtẹ́ ò ti dáríjì. You forgave them right from the throne. nígbà tí Jésù ti gbẹ̀ṣẹ̀ lórí ìtẹ́. Once Jesus àánú forgave wà them, lórí pẹpẹ níbẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ yìí. mercy is on the throne there. bó o bá débẹ̀ If lónìí you get there a today, ò ní dá ọ you lẹ́jọ́. will not be done. Ọlọ́run ò ní dojú ìjà kọ. God will not wage war against you. Ọlọ́run ò ní dojú ìjà kọ. God will not wage war against you. kódà èdè tí bàbá wa Paul pè Even the language of ohun God, èlò àánú ni ọ́. you are a vessel of mercy. Thank you. ohun èlò àánú. A vessel of mercy. Ọlọ́run ti ṣètò pé o máa rí àánú gbà God lọ́jọ́ has kan. organized that we receive bí o lè mercy. ṣaláìka bí o lè ṣaláìka Róòmù orí kẹsàn-án Romans chapter Róòmù 9. orí kẹsàn-án Romans chapter ẹsẹ̀ 9. 23 ní kẹ́tì gbé. Verse 23. ohun àánú ohun èlò àánú. A vessel of mercy. èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi I yóò will have ṣàánú fún. mercy on whom I will àwọn have onímọ̀ mercy. máa ṣàánú Who are fún those people I will have 23. mercy on? máa ń ṣàánú yẹn tẹ́ bá gbé láti 14 15 16 bẹ̀tẹ̀ wá bọ́ sí 23 torí àkókò. Verse àti 23. kó lè sọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ Ẹ̀hẹ́n. lára àwọn èlò àánú ohun èlò àánú. The vessel of mercy. ṣáájú fún ògo àwọn wo nìyẹn. Who are those ní people? àwa àwa tí ó ti pè bẹ́ẹ̀ ni. kì í ṣe nínú àwọn Júù ẹ̀yin tó ń gbọ́ mi lónìí tí o ṣọmọ Ísírẹ́lì nípa ti ara tẹ́ ẹ ṣọmọ Ábúráhámù tẹ́ ẹ ṣọmọ Mósè tẹ́ ẹ ní kankan ẹ̀yin ìran bọ́sí bọ̀fẹ̀ ẹ̀yin ìgárá ẹ̀yin ajínigbé ẹ̀yin ajínigbé ẹ̀yin afúnyànṣoògùn owó ẹ̀yin ni a pè ní ohun èlò. Now God is referring ohun to you èlò. as a vessel of mercy. Ọlọ́run ti ṣètò àánú sílẹ̀ dè ọ́ God has prepared mercy. pé lọ́jọ́ kan wà á rí àánú gbà. And you receive ó mercy. ṣe èlò ìparun. You are no more a vessel of ó mercy. ṣe èlò ìparun You o. are not a vessel of tó o bá destruction. parun wọ́n ló parun fúnra rẹ o. ohun èlò àánú. Destroy yourself. rúbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tell yourself, I'm a vessel of ẹ mercy. o. ohun A èlò vessel of àánú ó mercy. kẹ̀kẹ́ sí i. ohun èlò àánú ohun èlò àánú ni mí. ohun èlò àánú ni mí ohun èlò àánú ni mí. ohun èlò àánú ni mí bí Ọlọ́run ti ṣètò tẹ́lẹ̀. Ọlọ́run ti ṣètò tẹ́lẹ̀. wà á dìbò ẹ̀ lónìí Olúwa mo dì má ẹ̀jẹ̀ dé. Olúwa mo ti máa ń jẹ jẹ́. lónìí mo dì má ẹ̀jẹ̀ dé. Olúwa mo ti máa ń jẹ jẹ́. mo ní ohun èlò àánú ni mí. Ohun èlò àánú ni mí. mo wá àánú wá o bàbá. mo wá síbi ẹ̀jẹ̀ dé. jẹ́ gbogbo àwọn wọ̀nyí lálẹ́ yìí. All such people. gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Bíbélì. As it was àánú written. jẹ́ tèyí. a ò ní dá yín lẹ́jọ́. ẹ ní lọ sọ́run àpáàdì. ẹ ò ní jìyà ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ẹ ti ṣe. ẹ bá jẹ̀nìyàn a ò ní jẹ yín níyà. bí a ṣe ní kí obìnrin àgbèrè ènì máa lọ lónìí ẹ máa lọ lọ́fẹ̀ẹ́. ọ̀tá ò ní pàkúta sáyé yín. gbogbo àwọn tó kókúta lọ́wọ́ All those who have tó fẹ́ báyé yín jẹ́ lórúkọ Jésù ní kankan kan yí ẹ̀yìn padà. lórúkọ Jésù kan yí ẹ̀yìn padà. gbogbo àwọn tó fẹ́ pàkúta sáyé yín lórúkọ Jésù kan gbé e lẹ̀. sọ bẹ́ẹ̀ mo ti rí àánú gbà. ẹgbẹ́kúta wọ yín rẹ̀. lórúkọ Jésù ẹgbẹ̀yìn dà. mo ti rí àánú gbà. torí òwe lò àánú ni mí. ní orúkọ Jésù ni mo gbàdúrà. torí ẹ ti lo òwe lò àánú ni. Because you are a vessel of ẹ mercy. mọ nǹkan tọ́lọ́run ṣe. You know what God did?
ẹ ti rí àánú gbà. You've received máa mercy. bọ̀ yàrá o. Just come. O ní ìdí àti ṣe ìkẹ́kẹ́ o. Ṣé máa bọ̀ lọ́dọ̀ Jésù bó ṣe sọ́yìn náà ló ṣe rí. Bẹ́ẹ̀ làwọn ọ̀run ti tẹ́wọ́ gbà ọ́ lálẹ́ And yìí. you'll be accepted. Torí níwájú Ọlọ́run, you are secure pátápátá. Ètò tọ́lọ́run ṣe lóde, òde bẹ̀ lóde, ó dáa fún ọ nìyẹn. Just come here. Ó dáa fún ọ nìyẹn. Ó mọ̀ kó tó wá máa ṣẹlẹ̀. Sórí àkáǹtì ẹ̀ṣẹ̀ rẹ tó wà níwájú Ọlọ́run jẹ́ kí nǹkan kan tọ́lọ́run ṣe fún Let ọ. me read what God Jẹ́ did. nǹkan fi ọ. Let me read. Mo lè máa lo ẹsẹ̀ púpọ̀. I may not use much. Jẹ́ kí n lo tọ̀dọ̀ bàbá wa Paul Àpóstélì kí n má jẹ̀ lọ́sọ̀dọ̀ àwọn bàbá Àpóstélì nǹkan kan. Hébérù orí ìkẹwàá. Hebrews chapter 10 Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹrìnlá. from verse 14. Kò wá mọ ntọ́lọ̀ máa ṣe àti bó ṣe máa ṣe ẹ̀ṣẹ̀ tó What ti God dá. do and what Gbọ́ mi ò God farabalẹ̀ do gbọ́ o. with your sin. Kí lọ́lọ́run máa ṣe lórí ẹ̀ṣẹ̀ tó What ti we dá. do, what we God do Kí with lọ́lọ́run ṣe máa ṣe. your sin committed. Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹrìnlá. nítorí nípa ẹbọ kan. Kẹ́ ẹ̀ gbọ́ èdè. Ẹbọ mélòó? nípa ẹbọ kan. Ẹbọ mélòó? ẹbọ kan. ó ti mú àwọn tí a sọ di mímọ́ pé títí láé. Jẹ́ kẹ́ sọ ìbò ẹ bóyá etí ẹ ò tí ì láti. For by a single offering, Single offering. he Ẹbọ has, ẹyọ kan ṣoṣo. he has forever completely Gbẹ̀dẹ̀ cleansed forever. Láéláé ó parẹ́. Ó and parẹ́. perfected. Òde mímọ́. You become holy. Ó lẹ́bọ̀ kan tú You mọ́. have no Amen. sacrifice to offer. Mo máa kà débẹ̀. You read Wípé it. kò tún sí ẹbọ mọ́. O ní ìdí omi àdúrà, o ní ìdí ọṣẹ, o ní ìdí ìwẹ̀ ọ̀sán, o ní ìdí ìwẹ̀ òru, o ní ìdí ká, o ní ìdí kí bàbá àdúrà kó sun lé àbò mọ́ rárá nípa ẹbọ mélòó. Ẹbọ kan. A single offering. Máa ka Bíbélì lọ. For by a single offering, he has forever completely cleansed. Ó ga o. Forever. Láéláé, ó di láéláé. Láéláé forever. Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ mọ́. Láéláé. In you. Ya jump to verse 16. Ẹsẹ̀ ìkẹyìn. Èyí ni májèmú tí èmi ọba wọn dá lẹ́yìn ọjọ́ wọn ní Pé Olúwa wí. mo ní àdéhùn tuntun fún I yín. have a covenant, new covenant with you. Kí ni àdéhùn náà? What is Yóò that? fi òfin ní sí wọn ní ọkàn. Máa fòyìnbó gbé lẹ́sẹ̀ o torí ẹlòmíì ò gbọ́ mi dáadáa. Alóyìnbó ló ń kọ́. A ní Yorùbá nìkan náà ń sọ. This is the agreement, testament, Ó gọ̀. covenant that I will set up and conclude with them after those days. Great, says I the will Lord. conclude. Paríparí rẹ̀ rẹ̀ o. Àkójọpọ̀ Kò sí mi lẹ́yìn ẹ̀ mọ́. The conclusion of the matter. Àṣekágbá gbogbo rẹ̀. Kí ni àdéhùn náà? What is that You are promise? reading the Bible. Èmi ó fi òfin ní sí wọn ní ọkàn. Ẹ̀hẹ́n. Nínú wọn pẹ̀lú lè ní òsì kọ wọ́n sí. Wà wá I gbẹ́kọ̀. will imprint my laws Gbèdé. upon their hearts. Màá kọ I will imprint it into your heart. Màá tẹ̀ ẹ́ sí wọn ní ọkàn. And I will inscribe them on their minds, So on ready. their innermost thoughts and Ma- understanding. Màá jẹ́ kí Bíbélì dàpọ̀ mọ́ èrò inú wọn. Bible. Màá jẹ́ kó dàpọ̀ mọ́ ọkàn wọn. Màá jẹ́ kí ètò mi àkọọ́lẹ̀ mi kó yí mẹ́jẹ̀ wọn. My plan and my Ìyẹn document. ni olùkọ̀wé ti sọ pé nípa gbígbọ́ nìkẹ́ni ń wá. Àní gbígbọ́ ọ̀rọ̀. Ló tún kọ́ níbo mi pé ẹ̀ẹ́dẹ́ tẹ̀tọ́ nínú èrò náà. Ìyọ̀tọ̀. Kú tó máa sọ ọkẹ́ ẹ̀ẹ́dẹ́ tẹ̀tọ́ ní ọ̀rọ̀. Make your heart to be pure is the word. Mi ò ní kẹ́ máa gbàdúrà mò ń gbàdúrà mò ń jẹ́ ìṣọ́ òru. I do pray. Bẹ́ẹ̀ kì í jẹ́ ìṣọ́ òru orí òkè. Ló máa jẹ́ kí ọkàn rẹ mọ́. I do go to Èmi yóò kọ ọ̀rọ̀ mi sínú wọn. Tó o bá ti farabalẹ̀, Bíbélì ò ní wọlé. If you don't humble yourself, Bible cannot. Bí mo lọ ọdún kan ládùúgbò yìí, I may use a year in your area. ǹjẹ́ ẹ máa gbọ́ màmá kan Bíbélì sí i? I will Kó lè wọlé, kó lè wọlé, tó bá ti wọlé, tó bá ti wọnú ọkàn rẹ, màmá kà, màmá ní kó sọ, tó bá ti gbọ́, tó bá ti ní kó sọ máa sọ, bẹ́ẹ̀ ló tó máa wọlé. Once I say you confess, you Àmì confess. kó gbàgbọ́ ni máa sọ, máa sọ, máa sọ. Ìkànnì kò
sọ lẹ́ẹ̀kan mo tún máa sọ mí báyìí mo sọ̀kan lẹ́ẹ̀kan I said in your nípa ẹbọ kan through one offering. ó sọ gbogbo àwọn tí ó bá gbàgbọ́ ti Make pípẹ́ all those who believe lẹ́kìn kọ́ lórí. Nípa ẹbọ kan, nípa ẹbọ kan, mo dájọ́ Máa kọ́ tẹ̀lé mi. mo ní wípé àdébọ̀ bá jẹ́ tèmi. Nípa ẹbọ kan, Máa kọ́ tẹ̀lé mi. ẹbọ kan, nípa ẹbọ kan, nípa ẹbọ kan, mo dájọ́ mo ní wípé àdébọ̀ bá jẹ́ tèmi. Lẹ́ẹ̀kan sí i. Nípa ẹbọ kan. Ẹbọ mélòó? Nípa ẹbọ kan. Nípa ẹbọ kan. Mo dájọ́ mo ní pípé lọ́nà bàbá jẹ́ tèmi. Nípa ẹbọ kan. Nígbà tí mo bá ti kọ òfin mi sínú wọn When tí mo kọ́ sí ọkàn wọn in their heart, ó wá ní ẹ̀ṣẹ̀ wọn their sins, àìṣedédé wọn èmi ò ní rántí I remember èmi no ò more. ní rántí I remember no more. èmi ò ní rántí I remember no níbi tí mo more. bá ti When kú ẹ̀ṣẹ̀ yìí you sin mi ò rí ẹbọ kan mọ́ mi ò béèrè ẹbọ kan mọ́ kò sí ẹbọ kan mọ́ fún ẹ̀ṣẹ̀ mo bọ́ sọ bẹ́ẹ̀ mo bọ́ I am free. mo bọ́ I'm free. mo bọ́ I'm free. nípa ẹbọ Jésù mo bọ́. Ẹbọ Jésù mo bọ́. Nítorí náà For this reason, ntọ́lọ̀ ọmọ mi pé bí èṣù bá fẹ́ fẹjọ́ ẹ̀sẹ̀ èmi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ èmi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ èmi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ èmi ò rí ẹ̀ṣẹ̀ déédéé níbẹ̀ èmi ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ no sins. Ọlọ́run tó jẹ ní gbèsè ó lóun ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ òun ò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ shout hallelujah. Ẹ wà á rí pé nígbà tí yẹn bá wá ṣẹlẹ̀ When that happens, gbogbo ohun tó bá ń bá ọjà lórí ilẹ̀ everything that is fighting torí for Ọlọ́run the ti land, yọ́nú. because God is appeased. Ọlọ́run ti ní mi ò rí ẹ̀ṣẹ̀ lórí ayé God has proclaimed He see no sin. ilẹ̀ ò ní bá ọjà mọ́ Therefore, land will no more fight you. tí mo ní kò ní bá ọjà mọ́ Ilẹ̀ ò ní bá mi jà. ibi tó o bá wà Wherever torí you ìwọ find ni yourself, Ọlọ́run ṣàánú fún because God had had gbogbo ohun mercy tó bá ń on dojú you. ìjà kọ yóò Everything yọwọ́ working war against you, mo ní they yóò yọwọ́ will remove their mo hand. ní yóò yọwọ́ They will remove their hand. èpè ìdílé yóò ní jà Because lórí your ayé rẹ family will no more rule your life. torí Jésù rù ú Because Jesus gbogbo born ẹrù tó lè rù Jésù rù all ú. the load you cannot bear. Jesus born Jésù ṣe ẹ̀gún àbí Jésù ṣe ẹ̀ṣẹ̀ Àbí Jésù ṣohun gbogbo fún mi. Torí náà mo ti bọ́ o. Jésù ṣe ẹ̀ṣẹ̀. Àbí Jésù ṣe ẹ̀ṣẹ̀. Àbí Jésù ṣohun gbogbo fún mi. Ọmọ mi kan ló ń jẹ́rìí one of ó ní ilé ibi tán bí wọn àti ilé ọkọ wọn ìbíbejì He said, ó lè kan gbọ́dọ̀ lọ. we don't normally deliver, Ó dẹ̀ rí ìbejì nígbà tí ò tẹ́ ìgbà Jésù he deliver a twin, bọ́n ṣe ń bi tán báyìí nìkan lẹ́sẹ̀ rẹ̀ tó bẹ́ẹ̀rù rẹ̀ tó lọ. and immediately one of them back off. Kìí ṣàmúwá Ọlọ́run. It's not by God. Ẹni ẹ̀tìgbà ká mú àmúwá. Ó ní burúkú ìṣàmúwá Ọlọ́run. Bad luck is not from God. Ó ní nígbà tó wọn àgbà Jésù. And when he's now a new child, Ó wá lóyún ìbejì mẹ́rin. he has another pregnant, Àwọn ogun ọ̀run agbáàdì ní and the host of hell, àtìfẹ́ ṣe bíi they want to tìjọ́sí. behave like those Nígbà tó ń days. débẹ̀, wọ́n yí ẹ̀yìn When they padà. got there, they turned their Wọ́n ní back. wọ́n ṣe They turned back. Ọlọ́run ní mi ò rí ẹ̀ṣẹ̀ God níbẹ̀. said, I see no Mi ò rí sin. ẹ̀ṣẹ̀ déédéé I níbẹ̀. see no Pé iniquity. Jésù ti ru ẹ̀gún yẹn. That Jesus has Jésù done ti that rú. gospel. Jesus has done it. Ó bí méjì láyọ̀ àti He àlàáfíà. delivered the twins, Wọ́n sound dẹ̀ and sí safe. ìgbéyàwó ayé ohunkóhun ṣe And wọ́n. they are still alive. Gbogbo today. ègún ìdílé yín All ègún causes ìdílé of the yín family. kò ní jà lórí ayé They rẹ̀. will not fight upon you, they will not fight Torí against Jésù san gbèsè. you. Because Jesus paid the Jésù
san gbèsè. Jesus paid the Wíbẹ̀ price. Jésù san gbèsè. Jesus paid the Mi price. ò lẹ́bọ̀ túmọ̀. Mi ò lẹ́bọ̀ tù. Mi ò lẹ́nikẹ́ni ń bẹ̀ mọ́. Mi ò lẹ́nikẹ́ni bẹ̀ mọ́. Mi ò lẹ́nikẹ́ni ń bẹ̀ Mi mọ́. ò lẹ́nikẹ́ni bẹ̀ mọ́. Shout hallelujah. Mo fẹ́ kó o fi kan kún. I want to add them down. Ọlọ́run ni mo jẹ ní gbèsè. I only indebted to Èṣù mi God. ò jẹ ó ní gbèsè. I'm not indebted to Satan. Mi ò tẹ ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀. I never Mi ò rú òfin ẹ. I never break Ọlọ́run ni mo jẹ ní gbèsè. I only indebted to Jésù God. sàn. And Sọ bẹ́ẹ̀, Jesus paid. Jésù sàn. Jesus paid it. Èṣù ò ráyè lórí ọ̀rọ̀ mi. Ó rí ìkankan mú lórí ayé rẹ. Jésù san gbogbo gbèsè. Shout hallelujah. Shout hallelujah. Mi ò lè sọ gbogbo ẹ̀ tán. I may not be able to Nǹkan tí mention Ọlọ́run tí Jésù lọ ṣe níwájú Ọlọ́run. that was what Jesus Ó wá kó wa déwájú in the presence Ọlọ́run. of God. He took us Ó to wá the kó wa presence sí níwájú Ọlọ́run. where we are in the presence of God. Ẹ jẹ́ kí n tẹnu mọ́. Let me Ó emphasize. yọ ọwọ́ èṣù. He removed the Ó hand yí ẹ̀yìn èṣù padà. down the back of Satan. Kò sí olùfisùn kan tó lè fẹjọ́ ẹ̀sùn. No accuser can report to Satan. Ẹnikẹ́ni ò lè dá ọ lẹ́bi. No one can condemn Ibi tó ń jà lórí ilẹ̀ kò ní jà lórí ayé rẹ̀. Ohun tó ń ṣàwọn aráalé yìí tó ń da ayé wúrú ayé tí ó ní ìdàrú náà. Torí òde ráàyè níwájú Ọlọ́run. Tí mo lóò ti ṣe mo sọ ní ìjẹta. Kò sí àfọ̀ṣẹ. No divination. Kò sọ ìjà kan No any weapon tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan kan. that is against you that can Kò work sí against you. àfọ̀ṣẹ No divination tòbí ìfàáyà kan tó máa bọ́ wá nínú ìlú ayé rẹ̀. that can have upper hand over Gbogbo you. àwọn tó bá dìde sí ọ ló máa dá lẹ́bi pátápátá. Any tongue that rise against Gbogbo àwọn tó bá dìde sí ọ ló you, máa dá lẹ́bi any pátápátá. tongue that rise against you, Gbọ́ you are free. ẹni tó ń rojú ẹ yóò pẹ̀yìndà. Any accuse, Tí ò bá pẹ̀yìndà á jẹ̀bi lórí ọ̀rọ̀ rẹ. Á jẹ̀bi lórí ọ̀rọ̀ rẹ. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Parí ẹ̀kọ́ pé ẹ ti ráàyè níwájú Ọlọ́run. Kólósè orí ìkíní ẹsẹ̀ ogún àparí ẹ̀ síbẹ̀. Ẹ pàdé mi lóṣù tó ń bọ̀ mo tó ń bọ̀ níbí. coming back next Mo ní month. ìgbàgbọ́ pé ìjọba á ti gbà wá láàyè ká sílẹ̀kùn I so much ìsọjí ìta gbangba tí wọn ò bá ṣí a máa ṣe ìsọjí inú mọ́tò. that the government must have allowed us before then. If otherwise, we Táwọn bá will jẹ́ ká ṣe ìsọjí ìta gbangba á ṣe táwọn bá jẹ́ ká ṣe àwọn. Ẹ máa gbọ́ mi ní gbogbo ibi. Ẹ máa gbọ́ mi. open Màá máa crusade. ké ẹni tó bá wájú wa lọ́wọ́ á jẹ̀bi lórí ọ̀rọ̀ wa. I will be preaching inside the vehicle. Kólósè Àti nípasẹ̀ rẹ̀. nípasẹ̀ rẹ̀ Láti ohun gbogbo làjà. a bá ń gbogbo Because làjà. I with all Ó the fi fi ẹ̀jà gbélébù rẹ̀ parí. Kí ló parí ìjà? Gbélébù. Wí tẹ̀lé mi, ó fi ẹ̀jẹ̀ àgbélébù parí ìjà. Ó fi ẹ̀jà gbélébù parí ìjà. Jésù fi ẹ̀jẹ̀ àgbélébù parí ìjà. Jésù fi ẹ̀jà gbélébù parí ìjà. Ó kẹ̀kọ́ sí i. Jésù fi ẹ̀jà gbélébù parí ìjà. Ó yá, mo fẹ́ lo èdè kankan tó lọ ní. I want to use a Máa ka lot Bíbélì. from Mo you. ní Bẹ́ẹ̀ni, nípasẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ni. Wọ́n ẹ̀bá ṣe ohun tí ń bẹ ní ayé. Ẹ̀hẹ́n. Tàbí ohun tí ń bẹ ní ọ̀run. Máa ká lọ ẹni tó kẹ́yìn. Ẹ̀yin. Tí ó ti jẹ́ àlejò. Ẹ̀hẹ́n. Àti ọ̀tárídé ọkàn yín. Gbogbo èmi ọ̀tá Ọlọ́run nínú ìrònú asán. I, enemy of God, Nínú iṣẹ́ ìkà. Nínú ìrònú asán. Nínú àgbèrè. Nínú olè. Nínú ìjínigbé. Nínú àjẹnìyàn. Ó bá mi làjà. reconcile with me. Nígbà wo? Nísinsìnyí. Ìgbà wo ló bá yín làjà? Reconcile with you. A bá mi làjà nísinsìnyí. Reconcile with God now. Nípa ẹ̀jẹ̀ àgbélébù. Nípa ẹ̀jẹ̀ A bá àgbélébù. mi làjà. God, reconcile Mo with ti me. rí àyè níwájú Ọlọ́run. Mo ti rí àyè níwájú Ọlọ́run. Mo ti rí àyè níwájú Ọlọ́run. Shout hallelujah. Hallelujah. Róòmù orí karùn-ún. Romans chapter
ẹsẹ̀ kìíní sí ìkejì. Verse 1 and Kò 2. wá gbọ́n tó máa mú lọ níbẹ̀ ni. And hear what we go Róòmù with. orí karùn-ún. Romans chapter 1. Ẹsẹ̀ Lẹ́yìn àti dá Chapter iná lé 5. nípa ìgbàgbọ́. kẹ̀tì mọ́. Mi ò jẹ̀bi mọ́ sọ bẹ́ẹ̀. Mi ò jẹ̀bi mọ́ And o. no more guilty. Mi ò jẹ̀bi mọ́ o. Mi ò jẹ̀bi mọ́ níwájú Ọlọ́run o. Mi ò jẹ̀bi mọ́ níwájú ẹnikẹ́ni lórí ìdálẹ́bi. Mo bọ́ lọ́wọ́ ìdálẹ́bi. Shout hallelujah. Ọ̀ya. Lẹ́yìn àti dá iná lé nípa ìgbàgbọ́. Àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Kí lẹ ní lónìí o? Àlàáfíà. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Àlàáfíà nínú ọkàn yín. Àlàáfíà níwájú Ọlọ́run. Àlàáfíà nínú ilé yín. Àlàáfíà nínú àgọ́ ara yín. Gbogbo ìjàkadì nínú àgọ́ ara yín. Ẹ̀jẹ̀ Jésù kó tì wọ́n jáde. Nínú ilé yín ẹ̀jẹ̀ Jésù kó tì wọ́n jáde. Lórí Ọlọ́run ò bá yín jà mọ́. Ohun tó bá bá yín jà yóò jẹ̀bi lórí ọ̀rọ̀. Ọlọ́run ò tójú ìjà kan yín mọ́. Mo pàṣẹ kí àlàáfíà kó jọba. Ní ìhà gbogbo kí àlàáfíà kó jọba. Ní ọ̀nà gbogbo kí àlàáfíà kó jọba. Ní ibi gbogbo kí àlàáfíà kó jọba. Ẹ parí ìrìn àjò yín ní àlàáfíà. Ẹ parí ayé yín ní àlàáfíà. Torí lónìí ẹ di ọmọ àlàáfíà. Àlàáfíà ló wà kó máa bá yín gbé. Ìyá orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mẹ́wàá. Ó wà pẹ̀lú yín.